Lọ́bọ̀ mọ́ wọ́n máa lé ọmọ ọdún fẹ́ kó pàjẹ́ ìsọ́lé yìí. Ẹ̀wọ̀n ẹ̀kùn kẹ́kẹ́ ni yàgbà ẹ̀kùn kẹ́kẹ́ ni yàgbà. Ẹ̀kùn ìyàgbà wọn bẹ́ẹ̀ ní ẹjọ́ ìpàjẹ́ kọ́. Àbí ọmọ òde tiẹ̀ burú kí ká lè fẹ́ kàn wọ́n pa. Ẹ̀kùn ìyàgbà. Ìyá. Ẹkúṣẹ́ ìyá. Ó ẹ̀lẹ́ o. Ojúgbóró. Ẹ ṣeun. Ẹ má bínú sí à, ọmọ ìlà bámbì kan. Tí ń pòrá mọ́lẹ̀, òun ò ní wálé wò ní kí ni í sí ọ́? Adépọ̀nù wọ́n àti mọ́wọ́ lẹ̀lẹ̀ ètò fífa èkó. Ìsọ̀lẹ̀ yín, màmá tó lè jẹ́ àmọ́ wa o. Ìyá ẹ wò ọmọ ìbá ara jẹ́ o. Ṣé lọ yarí olóhùn ọ̀lọ́lé pé ntọ́jú òun ò rí ilé làwa ni kí ló dé? Ìyá àgbà àgbàlagbà ni wọn àwọn náà mọ tó túmọ̀ sí. Ọdẹpọ̀nù o. Ó ṣe kí ni? Ọdẹpọ̀nù màmá. Wọ́n náà dálé tọ̀gí alákà tó bẹ́ẹ̀ kó tó máa dé pọ̀nù. Wọ́n fún lákà ọlọ́dẹ èpè ọgbẹ́. Wọ́n wà nílé èpè kéré tó fi gbin àkà. Ó ní ọ̀sán gbogbo ṣe pupa náà ni ó ṣe so. Kọ̀sàyà dìdì lásán. Mọ̀mẹ́dá kan mọ́ bínú ọjẹ́. Wọ́n náà kúlé ọbẹ̀ wọn. Ṣé odidi náà lẹ bá ń bi tí ìṣí ń pọ̀ mọ̀ lé wálé o? Kìí ṣe àbọ̀ odidi àbọ̀ epo ló dànù. Epo dànù òun àdànù. Ìyá àgbà wọ́n ná. Wọ́n pẹ̀lú rẹ̀ ṣe àìtọ́rí ẹ̀pọ̀ ọ̀nà mọ́ ọmọ tó bunúbunú tí ò lè gbé tí mo náà ká háfù rẹ̀ wìṣíà tó mú ẹ̀pọ̀ láyé ìdànù. Ẹ wo ẹ mọ̀ ṣe ń ti. Ẹ̀jẹ̀ ọ̀nà yọ̀nà ló wí hùn. Ṣé ni ọmọ pòun ó ṣe ro òun. Bẹ́ẹ̀ ni ebi ẹ̀yin kẹ́rì pọ̀jù ibo ní pẹ́jú ọ̀bàjá. Mo bẹ́ẹ̀ ṣe ń wí ni mò ń gbọ́ nù léyìn ṣe ní nìkan kọ̀ mọ́ pòun ó ṣe ro òun. Ẹ̀jẹ̀ ọ̀nà ebi pọ̀ ọmọ náà má dànù. Ibo náà máa jí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ọba ti rí epo náà kì í ṣe torí ibo ní pẹ́jú ọ̀bàjá kì í ṣe. Ìpẹ́jú ọ̀bàjá wọ́n ṣẹ́ra rẹ̀ ọ́ mọ́ pọ̀ wá láàmì pérépéré. Bàbá njẹ́ òtò kánlẹ̀ gan níìsì nkánlẹ̀ ọlọ́ọ̀ni sọ́dọ̀ mọ́. Ẹ̀yin ẹ máa lọ lé kò ní gbà kò ní gbọ́. Lágbé bá lọ wá rí bẹ́ẹ̀ bá pa ni ẹ pa òkú mi. Mo lè lọ́gùn. Kíta ni ọmọ nà abẹ́ ìwà ìyá bá bá ní bá dé òfò kúrò. Kíta ni ọmọ nà ẹ̀gbọ́n. Ṣé kí ni abẹ́rẹ́ dànù kì í ṣí ò ọ̀fẹ́ tẹ́ ọ tẹ̀ lónìí débi pé mo fẹ́ ṣe irun mo dé gbẹ́nu dìde. Táwọn ní ọba dìyàn kú. Tẹ́tẹ́ lónìí àti bàbá rẹ̀ ti ń bẹ́ gòtò. Ìbẹ̀ lára ìyába bẹ ọmọ òṣìbára pẹ́rẹ́ orídìí rẹ̀ tọrọ ọ̀rẹ́ ṣàgógó òpònú bàbá Fáṣọrọ̀. Nàmọ̀ rẹ̀ wo orí pẹ̀jú pẹ̀lú rádaràdá náà ṣe.